Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ lọ́nà fi dáyé, ìfẹ́ látara ìwáyé, ìfẹ́ ní ká ṣe ohun tó tọ́. Akéde yìí. Ọ̀rẹ́ mi. Àdà. Sórí ohun tí mo pè ẹ́ síbí báyìí ti fẹ́ bẹ́ẹ̀ sọ nípa ọ̀rọ̀ aya rẹ̀ yìí kan ṣo náà ni. Torí mo ti rí wípé gbogbo ìgbà mo máa ń ronú. Wọ́n tẹ̀ pa òwe kan. Wọ́n ní ọkùnrin tó bá ṣe torí obìnrin kú. Ẹgbẹgbẹ̀rún obìnrin ni ó gba orí sàárè rẹ̀ kọjá. Wọ́n tún fẹ̀dí sí débi pé wọ́n máa tọ̀ sí orí rẹ̀. Tí ẹ wà ní níbẹ̀ o. Èmi ti lọ sí ọ̀dọ̀ bàbá. Ó yẹ kó jẹ́rìí èmi Àlàbí ẹ̀ṣọ́. Mo jẹ́rìí rẹ̀. Ọmọ yìí kò yẹ ẹ̀ṣọ́. Ọmọ kò mẹ́kọ́ ajá rẹ̀ ló mẹ́kọ́ máa tún pẹpẹ létí omi. Mo bá bàbá sọ̀rọ̀ o. Ọ̀rẹ́ mi ṣàtìlú sùn. Ohun tí bàbá ń jẹ́ kó yé mi ni pé kéèké ẹ lọ ní pé kò ní sùn. Wọ́n bá ọmọ náà sọ, àmọ́ ẹ fúrúkọ̀kọ̀ ọmọ ó lè, wọ́n kò gbà sí mi lẹ́nu náà ni. Wọ́n náà sì mọ̀ pé kò gbà kò gbọ́ náà ni kí ni ìbá sọ torí ọ̀rọ̀ yìí ti wá tójú sún mi, mo gbọ́dọ̀ lo nǹkan fọmọ yẹn sẹ́. Ọ̀rẹ́ mi, bàbá jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ tó wà lẹ̀ kò tí ì tó nǹkan tí a fẹ́ máa lo nǹkan fún. Àbí bàbá òun ní nǹkan ni. Má sọ bẹ́ẹ̀ mọ́, ẹlẹ́yẹlé bàbá ọba, ó ní nǹkan lọ́wọ́ o. Ohun kan tí èmi wá rò wípé nàtẹ́lì ṣe ni wípé níwọ̀n bá ìgbà tó ti bá sọ tí kò gbà àtújọ dọ́dọ̀ bàbá ni. Ìwọ náà wàá tó fẹnu ara ẹ ṣàlàyé fún bàbá. Tó bá ṣàlàyé fún bàbá, ọ̀rọ̀ náà á yé wọn sí. Ṣé ní báyìí àfi ká fi sí ọjọ́ rọ̀? Ọ̀rẹ́ ti yé mi wípé ìdúró sí ìbẹ̀rù sí fẹ́ni tó gbógbó mi. Ká lọ lẹ́ẹ̀kan náà. Ọjà fẹ́ra kù o, ọlọ́mọjà fẹ́ra kù. Lọ́sẹ̀ tó ń bọ̀ ká tún máa rí ọlọ́mọjà fẹ́ra kù o.